ṣùgbọ́n tó gun bá ń jà lú Ọ̀yọ́ tí wàhálà bá dé bá lú Ọ̀yọ́ táriwo ìlú Ọ̀yọ́ bá gborí social media kankan àwa gbà pé Ṣèyí Mákindé lọ́lọ́run fi ṣe fèrè àwọn náà fún wa o. Bẹ́ẹ̀ ni ọlọ́lá jùlọ gómìnà Abíọ́dún Ṣèyí ọmọ Mákindé the executive governor of Ọ̀yọ́ state wọ́n ní gbogbo àwọn baálẹ̀ kéréje tí ń bẹ nínú ìlú Ọ̀yọ́ Aláàfin àwọn fẹ́ dé wọn ládé gẹ́gẹ́ bí ọba lọ́jọ́ 13 oṣù tá a wà yìí tí í ṣòro ọ̀la. wọ́n ní Aláàfin ikú bàbá yèyé ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ bàbá mórí lélé ẹjọ́ gẹ́gẹ́ bí òfin tó wà nílẹ̀ tẹ́lẹ̀. kí lèrò ń gbà bàbá ṣé wọ́n ní kọ̀lẹ́tọ̀ ni àbí wọ́n wò pé ó yẹ kí wọ́n tó bó ṣe yẹ kó rí kó lè bá àrí kó ṣe yẹ kó rí. ònà ogun jẹ lọ ọgbọ̀n wá jẹ padà ó lè lóun ọbọ kan lé rẹ lọ́sàn lọ́fẹ̀ẹ́ inú rẹ̀ ń dùn oúnjẹ ọ̀yọ́ ọmọ pólè tó kan lé rẹ lọ́sàn ń bọ̀ àkó lóru. ẹ wo ìrìn àjò tí gómìnà rìn tó fi yan ọba fún wa lọ́yọ̀ọ́ Aláàfin. ẹni tí ọba mọ̀dí ọ̀rọ̀ ìní ọmọ bẹnu àtẹ́lù ìlú Ọ̀yọ́ Aláàfin. ìlú Ọ̀yọ́ kì í ṣe ìlú àbùkù bẹ́ẹ̀ ìlú Ọ̀yọ́ ìlú tẹ́lẹ̀dùmarè pọ́nlé ni ẹ̀fẹ́ ẹ̀kọ́ Elédùmarè ló ṣàlú Ọ̀yọ́ lẹ́sà. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n tó gun bá ń jà lú Ọ̀yọ́ tí wàhálà bá dé bá lú Ọ̀yọ́ táriwo ìlú Ọ̀yọ́ bá gborí social media kankan àwa gbà pé Ṣèyí Mákindé lọ́lọ́run fi ṣe fèrè àwọn náà fún wa o. bẹ́ẹ̀ ni ṣe bí wọ́n ń jọba nílùú Ìbàdàn nínú gbogbo ilẹ̀ Yorùbá ìlú tọ́ba wọn ti lé ètò jù ìlú Ìbàdàn ni nílé Olúyọ̀lé. ńgbà gómìnà tọ́ bọ̀ tí kì í bá ṣe orí tí gbé ní dépò tí ń bẹ lẹ́yìn bàbá wa Ọládọjà Rashidi Adéwọ̀lú orí ló gbé bàbá dépò torí gbogbo ìrìn àjò tí wọ́n rìn pẹ̀lú ètò ọba Ìbàdàn bí ṣe ń bẹ látìgbà wáṣẹ̀ wọ́n ṣe bíi kí Adéwọ̀lú ọmọ dépò. Ìbàdàn tó léètò nú o ká tó pẹ̀lú Ọ̀yọ́ tó láwọn ìrìn àjò kan wọn tó fọ́ bà ní ọba wa tọ́ bọ̀ bẹ̀ tọ́ ẹni àlè mú Elédùmarè là á fà á lé lọ́wọ́ o. àwa wá kó gbogbo àkóso ìlú Ọ̀yọ́ lásìkò yìí títí di on the 13 ọjọ́ 13 nínú oṣù kejì tí gómìnà lòun ó gbàdé láwọn baálẹ̀ lórí tálàfin ní kò sí ń tọ́jọ́ àfìlú Ọ̀yọ́ lé ọ lọ́wọ́ o. Elédùmarè wọ́n jogun ọ̀sẹ̀lẹ̀ ń bẹ́ o bá ń sọ àwọn ẹbí mi látòkè délẹ̀ pátápátá. ìní mo ṣe ní eégún fẹ́ jó òjò fẹ́ rọ̀ alágbà lòun sọ̀rọ̀ ilé bàbá òun aláṣọ kan ló di dandan kóun ó wòran. ẹ má jáyé ọ̀pá rẹ o ẹ má jáyé ọ̀pá rẹ ẹ̀yin àgbà ẹ ti rí ẹ wòye ẹ má jáyé ọ̀pá rẹ. sẹ́ni tó bá rí báyìí tómi tó tẹ́já gbénú rẹ̀ fọ́pọ̀lọpọ̀ ọdún tó bá wá ń ṣe ẹja jiná ẹja àjò fura o ẹja àjò fura o. ọ̀tọ̀ níbi ọ̀pọ̀lọpọ̀ ń ronú lọ ẹlòmíì ti ẹ̀rù pé bóyá gbọ̀ngbọ̀n tí ń bẹ láàrin bàbá wa kábíyèsí Aláàfin àti bàbá wa Olúbàdàn olóṣokùnfà tí ń ṣẹlẹ̀ àbí gbọ̀ngbọ̀n tí ń bẹ láàrin bàbá wa Onírìṣà ejò ní tiẹ̀ nú kí wọn tó fẹ́ kọ́lọ́run Elédùmarè ó tó fẹ́ jò lóró. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n o ikú tó pa ládìyẹ kò yẹ kó pele ewúrẹ́. ẹ jẹ́ àtẹ̀jẹ́jẹ́ o ẹ jẹ́ àtẹ̀jẹ́jẹ́ o ẹ jẹ́ àtẹ̀jẹ́jẹ́ o torí pé ẹni tó lè ní ó lè mọ́ lọ́la àti pé kò lọ títí ìlú ọkọ̀ táyé ń jẹ́ o. gbogbo gómìnà tí ń bẹ nípò gbogbo alágbára tí ń bẹ nípò agbára ẹ̀rù onúkẹ́ tó hùwà ẹ̀rù onúkẹ́ tó ṣèṣe. èmi ò pé kò lẹ́tọ̀ èmi ò sì pé kò dáa o ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ bó ṣe yẹ kí wọ́n ó ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. torí pé bá a bá gbànà àlùmọ̀ ìkọ́rọ́ tá a bá fi dẹ́ni tí ò tí ì tó dádé tàbí tá a bá rìn bó ṣe yẹ kẹ́nìyàn ó rìn kó fi yẹ ó dádé irú tí máa ń ṣẹlẹ̀ náà ní ń ṣẹlẹ̀ yìí o. ẹ̀tún fẹ́ dé wọn ládé pẹ̀lú ọ̀nà ẹ̀bùrú ẹ̀tọ́ bó ṣe yẹ kẹ́ ẹ̀tọ́ ẹ̀rìn bó ṣe yẹ kẹ́ ẹ̀rìn ẹ̀ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ̀ ṣe. ẹ jẹ́ awúgi ọ̀tẹ̀ ká tó gbégi ìfẹ́ kó lè bá a ṣèṣọ àlàáfíà. kí ni ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí gómìnà bá ń dé baálẹ̀ kan ládé tálàfin bá wà ń kalẹ̀ kò tí ì láì fi ṣùgbọ́n ṣe ti fààyè ìfẹ́ ọ̀hún lẹ̀ bó lẹ ṣe fẹ́ tó ọ̀pọ̀lọpọ̀ ní wò pé gómìnà ṣayẹyẹ
50 ọdún tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀, àwọn ọ̀rá láàfin ń bẹ. Gbogbo wa lájọ mọ̀ bàbá fẹ́ ṣàbòsí lókù, ìtì ń bẹ lẹ́yìn ọ̀fà ó kọjá òjé. Àti pé bọ́ọ̀dẹ̀ ò dùn bí ìgbẹ́ nílùú rí, ibi abá ti ń jẹun bí ikun kò yá sọ̀rọ̀ kẹlẹ̀mbẹ̀ńbẹ̀. Gómìnà, àṣẹdọwọ́ yín o. Kábíyèsí aláyélúwà, àgbàdọwọ́ yín o. Elédùmarè ó kún yín o, Elédùmarè ó fún yín ṣe o. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń wà ń di ìbàjẹ́, gbogbo ẹni tí bá ń jẹun nínú ìbàjẹ́, tí wọ́n ń jẹun nínú pé bí ọba bàjẹ́ kó bàjẹ́, òkú ọ̀gbẹ̀rì ti wọ gbódì, ó ti kú o. Awo ọ̀gbọ́dọ̀ gbókú ọ̀gbẹ̀rì, bẹ́ẹ̀ ọ̀gbẹ̀rì ọ̀gbọ́dọ̀ wọlé awo kó lóun fẹ́ gbókú. Olókùú lòun ò ní gbà wọ́n fi kọ̀kọ̀ gbókú òun jáde. Bẹ́ẹ̀ òkú ọ̀gbọ́dọ̀ gbé gbódù kọ́ra bí ìtì ọ̀gẹ̀dẹ̀. Sẹ́ẹ̀rí pé ó ti dọ́kanú òrò àti ìrìkọ́ ni. Ẹ̀yin nu o, Elédùmarè nu.